Ẹgbẹ́jídé ìdùnnú ṣubú láyọ̀ ìwọ táyé ń pọ́n lójú májànsẹ́ mọ́lẹ̀ mọ́ ọ̀nà àbáyọ rẹ̀ ti wà lọ́dọ̀ Alhaji Sulaimanu Ẹgbẹ́jí Elédùà àṣetìẹ́. Iná ti di ọlọ́jà pẹ̀kọ́rọ̀ kánú oko òjò kàtàkàtà wọ̀ ló ti bá wọn rẹ́yìn ọ̀gbẹ́lẹ̀. Alhaji Sulaimanu Ẹgbẹ́jí gbogbo olùgbòmọ̀sọ́ ojúlówó oníṣègùn ìbílẹ̀ dé ti bélégbodò tẹ́ múyẹ́múyẹ́ agẹ̀sìnjáwé ọ̀dọ́sọ̀ọ̀gùn olóògùn kàǹkàtì kanakana orí ẹ̀ ń fò rákínrákín àgbègbè bẹ́ẹ̀ ń fò rágàjìgì oníṣègùn ìbílẹ̀ ju oníṣègùn ìbílẹ̀ lọ ìwọ tíṣẹ̀ rí ò lọ déédéé ìwọ tá ìsàn kan dà láàmú nù àgọ́ ara ìwọ tó ń fọwọ́ sùn nù gírí gbígbẹ ìwọ tó ń ní ìjákulẹ̀ ìwọ tó fẹ́ lọ ló òyìnbó tó rọ́nà lọ ìwọ tó rí lẹ́kọ́ ìwọ tó rí nǹkan rẹsẹ̀ rí kàn sí Alhaji Sulaimanu Ẹgbẹ́jí gbogbo olùgbòmọ̀sọ́ ẹlẹ́yinjú àánú tí bá ní bẹ́lúwa ẹlẹ́yinjú oore tí mẹ́tutù àwọn àgbà Alhaji Sulaimanu Ẹgbẹ́jí ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí 08033580664 Alhaji Sulaimanu Ẹgbẹ́jí ẹni kọ̀pẹ́ ìgbàgẹ̀rẹ̀ ní òru ẹni kọ́lé ológbojò ní òtún mọ́ ẹni tó robi sí ọ ní bí ó padà bá ibi ò ní bá wa tọmọtọmọ ẹ sá mọ́ sàmì. Orúkọ tèmi ni Alhaji Dr. Suleiman Lawal Ẹgbẹ́jí gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lórí ètò yín ètò wa la wà ìgbà wáṣẹ̀ kí ni jẹ́ gbà wáṣẹ̀ ìgbà àtijọ́ nígbà ayé àwọn bàbá wa láyé àtijọ́ táwọn bàbá wa bóun ni wọ́n ti ń lùgbẹ̀ ayé wọn fáǹfààní ẹni yóò tó bá fẹ́ kàn sí mi wọ́n wà ní Làkà Òkété ní Baálẹ̀ Ìjẹ̀rù ní ilé alága l'Ógbómọ̀ṣọ́ nínú ìwò tí bá ń bọ̀ bí yóò ti bá ti ń bọ̀ tó bá ti bọ́ọ̀lẹ̀ ní ibùdókọ̀ kọ́ dá oníkẹ̀kẹ́ kan dúró ọ̀gọ́lọ́kadà pé òun lọ sọ́dọ̀ Alhaji Sulaimanu Lawal Ẹgbẹ́jí l'Ógbómọ̀ṣọ́ wọ́n mú dọ́dọ̀ mi. A ní àwọn ẹ̀ka káàkiri alẹ́ka ní Èkó ní Abraham Adesina shopping complex number 58 ní Pánù alẹ́ka ní Àbújá a ní ní Ìlọrin a ní ní gbogbo ẹni lábẹ́kúta gan a ní lápẹ̀ní tẹ̀ ní Ṣakí àmọ́ ju gbogbo ẹ̀ lọ Ògbómọ̀ṣọ́ lèmi wà ní Làkà Òkété ní Baálẹ̀ Ìjẹ̀rù nílẹ̀ alága ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ pè mí sí ní 082 335 80664 082 335 80664 zai nọ́mbà mi ní 082 20 40 59 54 080 20 40 59 54. Lórí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀yìn ọ̀pẹ mo sọ̀rọ̀ lórí pé a padà sórí ètàn ẹ̀yìn tàbí ẹ̀yìn ọ̀pẹ ọ̀pẹ báyìí ìtọ́wọ́ wá jábọ́ sétí odò lẹ́gbẹ̀ẹ́ odò báyìí ìdìbò ìjọba bá wà létí odò ọba jẹ́ kó súnmọ́ ẹ̀yìn tí odò báyìí wá bọ́ sínú odò lẹ́gbẹ̀ẹ́ tí bèbè odò báyìí tàbá wá mú ẹ̀yìn ọ̀pẹ o kí làwọn bàbá wa fi ń ṣe láyé àtijọ́ kí ni ìwúlò rẹ̀ ẹ̀yìn ọ̀pẹ tó bá bọ́ sínú omi tí wọ́n bá rí mú tí àyè mọ̀ kí ni ìyọ̀nà méjì ló wúlò sí o ó dáa jù ọmọ téèyàn bá bí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lé Ọlọ́run Olódùmarè yóò jẹ́ kí gbogbo abiyamọ ó jèrè ọmọ rẹ̀ àmọ́ ọmọ mi wọ́n ti rí ògo rẹ̀ láti ilẹ̀ pé ọmọ ìbá jáde ilé ẹ̀kọ́ gíga yóò ṣoríire yóò di ológo ọmọ tí gbèdìlé ga ni tó bá ti rí pé ó ti ń dàgbà ń gòkè àgbà díẹ̀díẹ̀ wọ́n kàn jọ ọmọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ ni ọ̀bá ní sunlé mọ́ nígbà máa mu oríṣiríṣi oògùn olóró ó lè máa mu ọtí yóò àmúyíra kò ní lè wúlò fúnra ẹ̀ pẹ̀lú ìtàsí pé yóò wúlò fún àwọn òbí ẹ̀ kó tó wà bẹ̀lẹ̀ yóò wúlò fún ògo orílẹ̀-èdè tàbí ògo ìlú àwọn ọ̀tá máa fi ta ọmọ ń jàǹbá tàbí ta òbí ọmọ fọmọ ta òbí ń jàǹbá bá ní ọmọ tí kò bá tí wàá ṣẹlẹ̀ sí tá a fẹ́ kó ṣẹlẹ̀ sí nígbà yí àbàbá wa ò é sùn èní jẹ́ kí wọ́n ó sún síwájú pé wọ́n máa ń ṣe kínní ní ìdáàbòbò fún gbogbo ọmọ kọ́mọ yẹn ó lè bá a lè jẹ́ ọmọ ológo kó lè bá a lè jẹ́ ọmọ tí a máa pè àpèsàdúà fún yóò kó lè bá a jẹ́ ọmọ téèyàn máa rí tí wọ́n máa pẹ́ Ọlọ́run jẹ́ mi náà bírú ọmọ yìí báwo làwọn bá wa ti ṣe níjọ́ wà náà kò níjọ́ máa wà ọmọ àta kó máa jà gúnbẹ́ kò ní jẹ́ ọmọ náà ó lè máa hùwàkiwà tàbí máa mu ìmúkúmu káàkiri tàbí mu ọtí àmúyíra á jẹ́ kí ọmọ ó lè bá a wúlò fúnra rẹ̀ obìnrin míì gan bẹ tó yẹ pé inú rẹ̀ le púpọ̀ ìbínú ni òjò rí ọkọ gbé bíjà bá ti dé yóò bínú ó lè sọkọ ní nǹkan àbá máa dọ́gbọ́n rẹ̀ nígbà ayé àtijọ́ nígbà ayé àmàbá wa ọkùnrin míì wà ọmọọṣẹ́ ọwọ́ ọ sì mọṣẹ́ yìí dáadáa àmọ́ bínú ni ọ̀rọ̀ kékeré òní tìtọ́rọ̀ yóò ti dàbínú lẹ̀ ó lè fọ́
ẹlòmíì àmọ́ nítorí fọwọ́ ara ẹ̀ ṣe àti máa fi ìbínú bàjẹ́ padà bí tinú ẹ lè dé ẹlòmíì sì wà tó yẹ pé ìbínú rẹ ayé ti lọ́wọ́ sí ẹ̀yìn ọ̀pẹ yìí àbáwọ́ nìkan wá ètò bá bọ́ sínú odò báyìí etí odò lẹ́gbẹ̀ẹ́ odò báyìí wọ́n wà á mú wọ́n fi sínú agbada ewé kan bẹ́ẹ̀ tá ń pè ní ewé jẹ́ ìjókòó àmì ìpele ewé ìjókòó jẹ́ ewé tí ò fa wàhálà ewé ìtàkùn ni wọ́n wà á ká wọ́n fi lé orí kínní wọ́n fi odidi atari kan lé wọ́n wà á jó ní ìbá ti jó ewé jẹ́ ìjókòó náà ni wọ́n gbó tàbí abájí gbígbẹ rẹ̀ á gun á wá dà sínú omi èyí tá a jó yìí omi tí ewé jẹ́ ìjókòó ọmọ tí ọ̀gbọ́n náà ti ṣe páńlé tí ìyá bá tẹ̀ sọ nǹkan fún kò ní dá kódà ọmọ mi àmọ́ lu bàbá yìí ọmọ mi tí wọ́n bá ní má lọ bìkan o bí ọmọ yín musa wọn òbí ẹ báyìí ní tí ẹni ọmọ ṣe ni ọmọ ṣe ẹ fún mi láti kékeré ló sì ti bẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ ní kàkún tí ẹ bá ti gbóúnjẹ wájú ẹ bá yóò bínú àbínú forí sọlẹ̀ ẹ̀ ní kíyèsí káyọ̀ tètè mójútó pé ìbínú ọmọ ìtọ́ bá dàgbà kò ní lè fi gbélé ọkọ o obìnrin pọ̀ lásìkò yìí ju kẹ́nìkan wá fẹ́ obìnrin tí ọmọ bá tẹlifíṣàn bá nǹkan kan jẹ́ nulẹ̀ lọ torí náà kọ́ ni pé ẹlòmíì ìbínú ló sọ di ẹrù ara ọgbà ẹ̀wọ̀n ó bínú àbíjù ó sì mú ọ̀bẹ ó sì fi gún yàn pa ẹlòmíì ìbínú àbíjù ju àmọ́jẹ́ lómi ó rẹ para rẹ̀ tí ó rẹ tó dẹ́sẹ̀ sọ lọ́wọ́ ba rẹ̀ torí náà kọ́ ni pé nígbà àgbáṣẹ̀ nígbà ayé àwọn bàbá wa ẹyìn tó bọ́ sínú ọ̀pẹ tó bọ́ látòrí ọ̀pẹ tó bọ́ sínú omi tó bọ́ sínú odò táwọn ọ̀sán mọ̀ pé tẹ́yìn bá ti bọ́ nínú odò tó bá ti pẹ́ inú omi tútù lọ bọ́ sí wọn yóò sì jẹ̀nú ewé jẹ́ ìjókòó òun léwé tí ó fi gbó a sì fi ewé jẹ́ ìjókòó sínú ìtaàjò pẹ̀lú jàtàrí kan yóò máa lò bẹ́ẹ̀ tó bá ti lò lẹ́ẹ̀kan ó ti tó ìbínú rẹ̀ wọ́n rọ̀ kò ní wù àpáǹlé mọ́ yóò lè wúlò fúnra ẹ̀ yóò wúlò fún ògo Ọlọ́run yóò lè wúlò fún orílẹ̀-èdè yóò wúlò fún gòdìlé ọmọ tí ò wúlò fúnra ẹ̀ ò lè wúlò fún òbí o Ọlọ́run jẹ́ gbogbo àwọn ọmọ wa yóò jẹ́ wọ́n wúlò o yóò jẹ́ wọ́n yàn rè o àbàbà máa ń lo ẹ̀yìn ọ̀pẹ báwọn ni ṣé wá rí ẹ̀yìn ọ̀pẹ èyí tí kò tí ì bọ́ọ̀lẹ̀ lórí ìyá ẹ̀ bóyá ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ni bóyá kò tí ì ga púpọ̀ téèyàn lè fọwọ́ já tàbí tí wọ́n fàdá síbẹ̀ ètò bá ti bọ́ọ̀lẹ̀ wọ̀n ni mo tí ó ti bọ́ọ̀lẹ̀ tó wà lẹ́yìn ọ̀pẹ àbá máa fi ṣe orí ọ̀fẹ́ kan fún àwọn bàbá wa tí ìran wọn bá ju oyè bóyá fẹ́ jẹ ọba aládé kò wá lówó lọ́wọ́ ìpínlẹ̀ láyé òde òní ọba ńláńlá nìsín àwọn ìjọba ní fi wọ́n jẹ ọba tí gómìnà bá fọwọ́ sí kì í sọba kódà baálẹ̀ ìlú tí gómìnà bá fọwọ́ sí kì í ṣe baálẹ̀ gómìnà ni ó fún ọlọ́pàá àṣẹ nígbà yí àwọn bàbá wa tí wọ́n bá fẹ́ dé orí oyè bóyá kò lówó lọ́wọ́ òun ló sì kàn arọ ẹ̀yìn èèyàn wa tẹ̀ ń gbọ́ wa ẹni tó yí ọba kàn tí ẹ mọ̀ pé kì í ṣe oyè ìdílé yín máa ń lò ó bá a bá ti ayé tá a tún sí ọ̀run o èèyàn kì í lo agbára Yorùbá láti fi ja ìjà ẹbí tàbí láti fi gba ẹ̀tọ́ tí ọ̀tọ́ sí o ìwọ́n tó bá yẹ pé ipò bàbá rẹ ni oyè bàbá rẹ ni wọ́n ló sì kàn wọ́n á fẹ́ yàn ọ́ jẹ ló wúlò fún tàbí èèyàn fẹ́ ṣe oyè kánsílọ̀ tàbí fẹ́ yọ oyè ipò kan ní òṣèlú ìwà rẹ sì dáa ó dúlẹ̀ kínní wọn ò fún ọ bóyá wọ́n ń yí nípasẹ̀ nǹkan kan míì a máa lo oògùn yìí ẹ bá pógun tẹ́ bá bọ́ ọdún ìwọ ni wọ́n fi síbẹ̀ kọ́lá mi bá fẹ́ ní fíìmù ànáǹsì okò ẹnìkan alágbèjà ti wọlé o nígbà tí èdìjọ́ kejì okò ẹlòmíì lè pa ń bẹ̀ eléyìí ọtọ́jú ara ẹ̀ nílànà bàbá wa nígbà wáṣẹ̀ ni wọ́n kà ẹ̀yàn kan tí ò dùn wá wọn dùn tí ò ló kọ́ ẹ̀ kàn ló kọ́ rẹ̀ mẹ́gbà alágbèjà dé mọ̀ fún un yóò bá sórí ire gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi oríire ọkàn ẹ̀yin náà o ọkàn èmi náà yóò wọlé bí mo ti ń sọ kí nílẹ̀ lọ́fẹ̀ẹ́ yóò jẹ́ kí gbogbo oríire ìbẹ̀jẹ́ lọ́jọ́ alẹ́ bó la bá wa ti ṣe nígbà wáṣẹ̀ ẹ̀yìn ọ̀pẹ tó wù lórí ọ̀pẹ fúnra rẹ̀ tí ọ̀kan lẹ̀ tí wọ́n ò tí ì kọ́ tí wọ́n kọ́ odi rẹ̀ bọ́lẹ̀ pì òun làbá wa ó mú tí wọ́n bá ti mú ẹ̀yìn ọ̀pẹ yìí ẹ̀yọ̀ kan ṣoṣo náà wọ́n mú ẹ̀yìn ọ̀pẹ tí ọ̀kan lẹ̀ òun ni wọ́n mú ìwọ́n wàá lọ rè mú àpáàdì tó bá dá hàn lára ògiri ìgànná alámọ̀ àpáàdì máa bẹ́ńbẹ́ àwọn bàbá wa ń pè ní àpáàdì ìgbàlẹ̀rọ̀ òun àpáàdì ìgbàlẹ̀rọ̀ àpáàdì tó jẹ́ pé nígbà wọ́n mọ ilé alámọ̀ ni wọ́n ṣèṣì mọ́mọ́ ilé onírẹ́yìn ẹni ọ̀kọ́lé òun náà ní í sí borí ilé yọ wà tàbá ẹ̀ rí lára gànà kò sẹ́ni tí fi hàn táwọn yóò fi rí pé àpáàdì lára gànà yìí ibẹ̀ náà ni ó sì wà òun lólò giri bí ó bá kọjú síbẹ̀ ètò giri ní í ṣe ayé ó ṣe tiẹ̀ sí rere àpáàdì ni ó mú
ó sì mú ẹyin ọ̀pẹ kan ó dínú agbada tọ̀ òǹgò orí iṣu jẹ́ ń pè ní òǹgò orí iṣu adé orí iṣu tí ẹ bá wá iṣu tán ìkíní tí ewé máa ń wù lára rẹ̀ lórí iṣu à ń pè ní adé orí iṣu wọ́n sì gé wọ́n fi kún ó di oríṣi mẹ́ta ẹ jẹ́ n tó kà fún yín o ẹyin ọ̀pẹ tí ọ̀kan lẹ̀ òǹgò orí iṣu odidi atare kan tá a bá ti fi àti àpáàdì ìgbàlẹ̀ àpáàdì tó kọjú sógiri tó wà lára gànà ẹ fi sí i tọ́ ẹ tó wá wá adé orí àgbàdo kíní ìrùkẹ̀ orí àgbàdo ìrùkẹ̀ ọwọ́ rẹ̀ báyìí yóò ta ìrùkẹ̀ àgbàdo máa ń yọ ìrùkẹ̀ àgbàdo kì í yọ ọmọ kó gbàgbé ìrùkẹ̀ tó bá ti ṣe báyìí ẹ wàá fi kún èèyàn bá jó tẹ́ ẹ bá ti jó tán èèyàn mẹ́ta mẹ́rin lè lò tí èèyàn bá wá ń du oyè bá ti dé aago kan ọ̀sán yóò kọjú sólódùmarè ẹlẹ́dàá ọ̀run tó dá ayé tó dá ọ̀run tó dá ewé àtegbò ẹ wàá tọrọ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ wọ Ọlọ́run ó yẹ ibi báyìí èmi ni mo fẹ́ kí wọ́n fi jẹ́ ẹlẹ́dàá mi gbé mi débẹ̀ jẹ́ n sì rẹ́mi gbogbo àtàláfíà lò ó yẹ òṣèlú báyìí mo fẹ́ wọ́n fi mí síbẹ̀ yóò wá fomi tútù lò tó bá ti lè lò òun ni wọ́n fi sípò náà o ẹ wú ara ìwúlò tí ń bẹ lára èèyàn ọ̀pẹ ìwúlò tí ń bẹ lára èèyàn ọ̀pẹ ọ̀pọ̀ gan-an torí àsìkò la fi ń gé péréte. ẹgbẹ́ jíde ìdùnnú ṣubú láyọ̀ ìwọ táyé ń pọ́n lójú májànsẹ́ mọ́lẹ̀ mọ́ ọ̀nà àbáyọ rẹ̀ ti wà lọ́dọ̀ Alhaji Sulaimanu Ẹgbẹ́jí Elédùà àṣetìẹ́. iná ti di ọlọ́jà pẹ̀kọ́rọ̀ kánú oko òjò kàtàkàtà wọ̀ ló ti bá wọn rẹ́yìn ọ̀gbẹ́lẹ̀ Alhaji Sulaimanu Ẹgbẹ́jí gbogbo Ògbómọ̀ṣọ́ ojúlówó oníṣègùn ìbílẹ̀ dé ti bélégbodò tẹ́ múyẹ́múyẹ́ agẹ̀sìnjáwé ọ̀dọ́sọ̀ọ̀gùn olóògùn kàǹkàtì kanakana orí ẹ̀ ń fòrà kírakín àgbègbè bẹ́ẹ̀ ń fòrà gàjìgì oníṣègùn ìbílẹ̀ ju oníṣègùn ìbílẹ̀ lọ ìwọ tíṣẹ̀ rí ò lọ déédé ìwọ tá ìsàn kan dà láàmú nù àgọ́ ara ìwọ tó ń fọwọ́ sùn nù kiri gbígbẹ ìwọ tó ń ní ìjákulẹ̀ ìwọ tó fẹ́ lọ ló òyìnbó tó rọ́nà lọ ìwọ tó rí lẹ́kọ́ ìwọ tó rí nǹkan rẹsẹ̀ rí kàn sí Alhaji Sulaimanu Ẹgbẹ́jí gbogbo Ògbómọ̀ṣọ́ ẹlẹ́yinjú àánú tí bá ní bẹ́lúwa ẹlẹ́yinjú oore tí mẹ́tutù àwọn àgbà Alhaji Sulaimanu Ẹgbẹ́jí ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí 08033580664 Alhaji Sulaimanu Ẹgbẹ́jí ẹni kọ̀pẹ́ ìgbàgẹ̀rẹ̀ ní òru ẹni kọ́lé ológbòjò ní òtún mọ́. ẹni tó robi sí ọ ni bí ó padà bá. ibi ò ní bá wa tọmọtọmọ ẹ sá mọ sàmì.